الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله the life of Prophet Ibrahim. This year, the band of Nabi Ibrahim, Ali Salatu Wasallam, at the sacrifice of Ibn Adia, with Pipaera, Ilea, Bawoloti, Bawoloti Bawa, Kilom Fair Fishing, Kalom Finicate to Kuwai. Owner and the Monica Barra so La Bebe, Amawa, Kiolum, I Yolum, Obatotoi, Obatotoki, La Baker, La Baya, Sira, when you are. Baikaya limasiri wa najwa ya baikaya limasiri wa najwa ya labaika labaika ya qasidi wa mana ya abisto bi fon do Allah along along akura wawa Party why? Party what? Party Wakadiri. Enting Benin London, Enting Benin Birmingham, Enting Benin Island, Enting Party Potui. I was Katakakiri. Imopa Wata Bali, Hirawa, Landirawa, Amolong told me what Upo Waniri, Owari Walasa, Oria Niawa, Omero Kora, Omontano, all over Montana, my brother. La Bengaya. So batom no batom no banda. So ni o wa lagba lati mo koko wa. Ino ti shaitan la anatu lai alei. Ino ti shaitan ilo salama si to lo ki fe launa le. Shaitan ni wa kanle pun. Fe launa wa mbe lo wa shaitan ikwe tanin kanle pun. Tanin bembe pun. Shaitan ni wa da fe launa lo. Oni Allah o. Wa fe launa. Bottom look where Allah only alone till maintain Belayre. I'm alone tanki, Obatorinu, Toro de, Tori Coco, Tori Bamba, Toma near Watoma, Watna to Tuma, Watna to our Pramal. La Pengaya, when I La Baker, La Baker, Cosidi, Wamana. La baita, la baita, ya kosidi wa ma'ana ya Adihum kafaranta, tebiuni ilai kafahal Najaitu iya ka amta jaita iya ya أدعوك بل أنت تدعوني إليك فعل ناجيتك ناجيت إياك أم ناجيت إياك بابا ويتو أولون أولون وانبا لوكي بوكواهي أولون لوكي واه والله يدعو إلى دار السلام أولون لوكي ويهدي من يشاء الى صراط مستقيم اما تاسي سورو ري نا او نا لو با تي او با تي بوبو ني با هو سوجو نا ما ا بابا تي تون بو تي ري نا ري الله اولون فوره لو بي بوبو اي اون لو بي وا نبا تي بوبو وا فا دا لو فوره نا لو وا شي رون فو اوان كان الله اي اي ني كان ري امي اولومو باسي awa ta nsin lohun awa ko la fe sin lohun anu olohun imale olohun to lohun fi si wa lara ohun na lo so wa na de tin sin lohun adiru ka bal anta tajiru ilayka fa'al
There are so many aspects of the life of Prophet Ibrahim. Ìyàtọ̀ ń bẹ̀ láàrin tí ń jẹ́ ìsìlámù àti mùsùlùmí gan. Gbogbo ohun tó ń kó lè máa ṣe, kó máa ṣe tìláwà, kó máa yan náfìlà lóru, kó máa yan 1,000 náfìlà lóru kí lẹ̀ tó mọ́. Ìtàn tí kọ́ni ní sùúrù tí sì kọ́ni ní bàá àti dúpẹ́ fọlọ́run. Allah. Gbogbo àwùjọ tí wàá bá sì kò tán bá kò fohùn wá ń bẹ̀, àwùjọ tí ò bá sí wà ń bẹ̀, ẹ̀yìn làwùjọ ló máa wà nínú gbogbo àwùjọ ayé. Àwùjọ tí ò bá sí wà ń bẹ̀, àwùjọ náà ẹ̀yìn ẹ̀yì
o si ma pari o din di alqurani lati ale kile to mo ti le ba mo ta won eyan ba pade e ti won ba ni wa la ti won ba ri iwa islam lara re allah o de re ta ba wo baye ti ri leni iwa ti o ti ati padanu iwa laujo wa Anabi Ibrahim iwa si ni popo eto pe si aye e oga wa asiwaju wa anna muhammad sallallahu alaihi wasallam ohun fi royin awon anabi olohun to ku e gbo n tolohun fi royin anabi ni pe innaka la'ala wa innaka la'ala uluki anabi nka ka tolohun fi royin anabi ni ngba ni bi wa enikan oga to wa anna muhammad sallallahu alaihi wasallam bi aba wa won baye ti ri leni e ri pe opolopo awon eyan kan ti won pe soju ona olohun awon kan ni wa koko boda n lowo won gbogbo en tin pe en soju ona olohun eh afa ni wa kam min mudhakkir lillah nasillah melo melo ninu eni to to wa ni ka bi ka mo ran ti olohun ba wa kam min melo melo eni ti ran ni leti olohun das pe ni tin ba n soro eyin go fun ayo ma ran ti olohun ohun na si ohun ti ran ayin leti olohun ninu laarin wa ato olohun na mo ko n ba bi olohun allah wa kam min mukhawif bi allah jeri ala allah melo melo en ja pe ni tin ba n se wa si ero si ma ba yan yo ma so fun ni pe inna adhaba rabbika la shadid ero ma ba yan yo ma so fun pe yan ba ri nta eyin o ma ri suna lare eyin o ma ri pe ah beni amo ohun fun re ohun gan ri olohun fi laarin wa ato olohun ni koro allah ohun gan ri olohun fi iwa ti nbe lare o dara wa kam min da'i ila allah fara min allah melo melo eni ti pe mi pe e wa se to olohun e sumo olohun e wa kirun e se daada wa huwa ba'idu min allah ohun fun re gan ohun gan jina so olohun allah wa kam min tali wa kam min tali kitab allah munsalikh min ayati allah melo melo eni ti nka alquran fun wa tawon eyan tara gbigbo alquran na ti won tara e sanfani ta alquran o si sanfani fun fun re allah eleyi lo po laye leni to das pe ni orisiri ba ba wo ba intayida wa si egu ka castigate ara wa ka fi aspersion si oruko awon elomi a ma wa olohun oba oba to gbe islam kale olohun gbe kale pelu eto ni ya ayu arrajul al muallim ghayrahu ya ayu arrajul al muallim ghayrahu ala li nafsika kana zalima se wa si fun wa gbogbo awon tin da wa lekan nipa olohun to ba pe nte n so fun wa nipa olohun na ni kaluku ba lo aye gan oni ri bayi awon ti n da ni lekan nipa olohun odo won la don wo ti koko bere ya ayo arojulu to ba pe ni awon na ba bere wa si na ni nilo latodo titi won ni aye o ba ma da e tesi fun da wa tesi fun da wa bizi shakori wazidona ibi se komi wazidona tesi ma yesi ubi wa anta seki tesi fu da wa lisi se komi wazidona wa anta sakin eren ti nta ogun iko ogun ti nta izi nso fun wa pe ogun yi ogun to je pupo ni o wa sa are on be lowo yawo e pe ki lo sa won dadi yin o ni iko ni se won ogun to polo fun wa iwo na o ba ti e kokko lo na to ba lo to ba san boya ti wo ba lo to ba sa wa to kuno wo lo tẹsí fún dàwa ẹyin lọpọlọpọ àwọn èèyàn tí wọn ń ṣàlàyé fara ayé lẹnu
iwati opo lodo opolopo wa ani ti o da jo fun ni torun e la kokowo ani to ni abero olo ijo un na abero olo won ba bi.